Ẹgbẹ́ bàbá ọdẹ. Ẹ kújọ́ mẹ́ta o. Ó ṣògùn àrò o. Ẹ̀rùn òkú èèyàn òye o. A máa rí yín bá. Ó kọ yín tí jẹ́ bàbá. Ògúnbáyọ̀. Eléyìí tá a wá rìkọ́dù yín yìí ò ní part 2. Ò ní part 2. Níbi tá a bá dé ń jò ní ibẹ̀ náà láti bẹ̀rẹ̀. Òun kọ́ ibi tá a bá dé òun ibẹ̀ láti wá bẹ̀rẹ̀ báyìí. Bàbá Ọlọ́run ọba yóò máa wà pẹ̀lú yín. Ọjọ́ wo ló kú ọdẹ lọ́fẹ̀ẹ́ yíwọ́? Bẹ́ẹ̀ ni ilé àwọn ìtẹ́ ẹ̀ tí ì sọ fún wa tẹ́lẹ̀. Ẹ ṣeun. Nígbà a lọ gbé àwa mẹ́rin àdá lọ nígbẹ́ ọdẹ. Nígbà tá a wá dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ wọ́n sá yìnbọn sí èkú kan. Ẹ yìnbọn sí èkú? Bá dá lẹ́sẹ̀. Wọ́n bá pẹ́ wọ́n tún yìnbọn méjì báyìí yóò tún wọ́. Wọ́n bá pẹ́ wọ́n yìnbọn méjì báyìí yóò tún wọ́. Bí mo ṣe sọnù. Ẹ bá sọnù? Mo sọnù. Láàárọ̀ àbí lálẹ́? Lọ́sàn-án gan. Lọ́sàn-án gan. Ìgbé alájá sì ni. Ìgbé alájá ni. Àgbẹ̀ wàhálà ń bẹ ní ìgbé alájá. Agogo ni wọ́n ń bí ń bọ̀. Ìgbé aláàgó ni. Ìgbà agogo mọ́. Ẹ gbọ́ aago mọ́. Ọ̀nà yín ti jẹ̀ nù. Ọ̀nà yìí tó Ọlọ́run wá fún mi lóye pé wọ́n á jókòó. Wọ́n á gògì. Owó alógungi. Òkè. Ẹ̀yìn. Òkè tí a pé òkè àwọn òkè ń bẹ. Àwọn òkè lọ́ọ̀kan báyìí ni là ń kọ́lé báyìí. Mo wá rí òkè pé àwọn gògì tí mo sọ mo rí òkè. Òkè ni mo wà ń wá. Tí n bá rí ìrìn ògògì. Ẹ tún wo ibi tó kè yẹn wà. Wọ́n ti ṣetán tí wọ́n ń pòrò pé kí ni mo láwàá wá ọkùnrin sí kàǹkàn kìnnìkìnnì. Mo bá jájú ọ̀nà. Ìyẹn sì dé bá wọn. Ṣé ìjọ náà ni? Ìjọ náà lọ́lọ́run gbé mi já náà. Ìjọ náà ni. Ṣùgbọ́n ìdààmú tí mo dààmú tẹ́yìn èkú ni ọmọ rẹ. Àwọn ẹran níńlá wo lẹ parí? Ìpẹ́ ẹ̀fọn rí. Ìpa ẹ̀fọn rí. Àmọ́ ń gbọ́. Ìpa kúnúgbá rí. Kúnúgbá. Ọ̀pọ̀ òtòlò rí. Òtòlò. Ìpègbè rí. Ègbin. Ìpadágí rí o. Ẹ̀pà màsíà rí. Ìparí. Ráwọn èkùrù ní ìgálà ní nǹkan ní. Ọ̀bẹ ò lè sọye tí. Ọ̀bẹ kò lè sọye látọ̀rẹ́. Nínú àwọn ẹran wọn, èwo ni ẹ yìnbọn sí tó fẹ́ yí yín lọ́wọ́ tán? Tó fẹ́ yíwọ́. Ẹ ṣeun. Àwọn tí mo yìnbọn sí tó fẹ́ yíwọ́ jọ náà. A lọ gbẹ́. Akítì ni. Akítì. Mo fẹ́ gbọ́. Kò sí ìsíbọn pòpò nígbà náà. Wọ́n yìnbọn sí akítì tá a wí tọ̀. Òótọ́ Ògún ń bẹ. Ògún fẹ́ẹ̀ sunko ńjọ́ náà. Tí ẹ bá ṣe pé ọlá Ọlọ́run. Ògún ń bẹ. Ògún fẹ́ẹ̀ sunko. Kí ló ṣẹlẹ̀? Ẹ rí mo sá ń tọ ìpọ́n lọ. Àṣé bí mo ṣe ń tọ ìpọ́n lọ, àṣé ó tún ti ṣẹ́kọ́ náà. Ó ní padà sẹ́yìn yín. Ó ti padà sẹ́yìn. Ní ẹ bá ta akítì ìbọn tó bá lọ bá yóò tún padà wá ẹ̀gbẹ́. Yóò yípo wá. Yóò tún wá gọ̀. Yóò wá lọ dì. Yóò wá gọ̀. Tọ́ wọ́n sá ń bá àárín ní ìná ìpọ́n àrè àdà tó ní àdà. Ó ṣe náwó sí ẹ̀wù mi. Ó náwó sí ẹ̀wù yín. Náwó sí gbérí mi. Ọlá àwọn èèyàn ọlá àwọn bàbá tí wọ́n bí à. Tí mo ké báyìí. Ẹ kàn kú bẹ́ẹ̀ ni. Mo lọ àti ìbọn àti gbogbo ẹ̀. Ọ̀nà wá pa mí ńjọ́ náà.
ẹran ọba pa yín. Lóró ti pa ẹnìkan bí à ń pa náà bá ní alóògbé àdá lọ bá náà. Àwa márùn-ún àwa ti darí dé ilé bá àwọn àdá lọ àwọn ọdẹ ní. A bá gbọ́bọn rẹ̀ bí ìta ń bẹ̀. Tá à mú gààrí nínú àwa yìnbọn sí ń bẹ̀. Ní tòsí lẹ́lẹ́bí. Àbàdí nínú àwa yìnbọn sí ń bẹ̀. Akítì ló yìnbọn sí. Níbẹ̀ ń. Níbẹ̀ ẹnìkan náà wàá dà. Ó lóun ọ̀mà lè tọ́ àwọn lè ta Akítì. Ẹnìkan wá bọ́ kìíní oògùn rẹ̀ wá bọ́. Ọbọ gbérí rẹ̀. Nílé mú owó ọjà rí. Àtọ́ retí ọdẹ àrọ́dẹ mọ́. Nígbà tá a dé bẹ́ẹ̀ Akítì tó bọ́ nú àbàtà báyìí. Tó débẹ̀ ó fi ìbọn ṣe àkàtà báyìí. Ó fi ìbọn yẹ ibẹ̀. Ẹsẹ̀ tí ó nà sí báyìí Akítì ṣe hàn. Ọ̀tàn. Akítì pa. Ọ̀pá. Mo gbé eyín lé lọ́rùn báyìí ọjà sun ọjà iyọ̀ fún rẹ̀. A bá retí làbá. Àwọn ìlànà ajá rè wọ ọkùnrin yìí kankan. A bá dé kìíní. A bá bá òkú rẹ̀ lẹ̀. Akítì mà ti pa ọkùnrin yìí. Ìgbésẹ̀ dà. Táwa fílẹ̀ àwa nípa. Ẹja kọ́ pa Akítì náà. Àti ètò gbé òkú. Ẹ bá ń wà. A bá rí ìsági. A bá ń jù sínú àbàtà. Bó ṣe nàró nù. Pé tó kú. Ìrìnàjò yẹn bá ṣe nù. Ìgbésẹ̀ àrọ̀ lọ́dún tá à ń wí. Ẹni tó gbégbérí tiẹ̀ tó gbé fún kọ́. Oògùn ọ̀jẹ́. Gbérí ò ṣiṣẹ́. Ibo lọ yẹ kó lọ lu gbérí ara rẹ̀. Lọ yẹ kó mú lọ. Àti àwọn amúṣà fi yan gàn pé kó sáré mú àǹkàǹkàn. Ó ṣe lọ. Bó lẹ wá ṣe yanjú òkú sí? Ṣé òdògùn dọdẹ? Nígbà àgbẹ̀ ogun ayé ò rí báyìí nígbà náà. Agbé wálé náà ni. Agbé ẹran wálé agbó náà wálé. Ìgbẹ́rọ́ lọ́dún. Láwàgbà. Ojú ọdẹ rí díẹ̀. Ọdún tá a ti wọlé ọjọ́ kẹta tá a dégbé náà. Ẹ wá gbé wálé. Bó lẹ wá ṣe sọ fáwọn òbí rẹ̀? Bó láàtọ̀ láàmú ẹran pa ó. Bàbá yóò rí bẹ́ẹ̀ ńgbà náà yóò rí bẹ́ẹ̀ ńgbà náà. A ní kíní. Òkú tó bá kú ńgbà náà ni. Ó kú nìyẹn. Ìjọba ò rinlẹ̀ báyìí. Nígbà náà. Ìlọ. Irú àwọn nǹkan bá ń wò ló tún ṣẹlẹ̀ ló tún farajọ. Àwọn ayé ìjọ. Ẹ mọ̀ pé oríṣiríṣi lọdẹ. Ọmọ ẹlòmíì wọn ò tọ́jú ọmọ wọn. Wọ́n tún pé ọmọ àlọ́gbẹ́. Kò yẹ kó ṣẹlẹ̀. Kò yẹ kó ṣẹlẹ̀. Wọn ò sì ní jẹ́wọ́. Ẹnu tí mo lé ọba ẹ̀wù mi náà mo rí pa. Ẹ̀yin náà lẹ tún pa. Máa dé kiri báyìí mo sọ fún àwọn bàbá àwọn ọ̀gá wọn. Wọ́n lọ rí mú wa náà ni. Àbí ó tún padà lọ bẹ̀ ni. Mo lọ bẹ̀. Ní ìbá ṣe pé kìíní. Wọ́n lọ báyìí. Ní tí ń wò mí bọ́ ni. Ó pé kó bí ẹnu ọ̀nà báyìí. Mo gbé bọ̀ fún un. Ẹsẹ̀ tó fọkùnrin náà. Wá àṣà. Ìwọ nìkan ló bá wá ń kọ́. Ìwọ nìkan ló bá wá ń kọ́. Tí èèyàn bá tọ́jú ọmọ. Ìgbésẹ̀ tí èèyàn bá ń ṣe kí èèyàn tọ́jú ọmọ rẹ̀. Kọ̀mọ náà ó sì gbórí dúró. Kọ̀mọ náà ó sì gbórí dúró. Ọmọ tó bá gbórí dúró yóò gbà nǹkan. Àbí bàbá ọdẹ. Ṣé ẹ rí ìwọ̀n rí?
ìwìn Ìgbà tẹ́ ẹ pàdé ìwìn lóko rí. ìpàdé wọn pàdé wọn rí o. Ó yá kí ló ṣẹlẹ̀ ojú ẹ pàdé ìwìn tẹ́ ẹ sá lọ ni. Ìpàdé wọn rí ṣùgbọ́n Ọlọ́run náà ni ọ̀pá mi àti pé àwọn òbí bàbá wa wọn ò fi álẹ̀. Wọ́n mú mi ṣe ń jọ́ náà níṣẹ́ rí ibú kan wà báyìí tó jẹ́ bú orí àpáta. Àwa ń pe ibú kan ní bú olóòrùn. Àwọn ẹja ń bẹ ńbẹ̀ ṣùgbọ́n wọn èé ṣe é pa. Lọ́dọ̀ wa lóko náà ni kì í ṣe ìgbẹ́. Mo sá inú afẹ́rẹ́ ní àká àwọn ẹja ó bóde nínú ibú. Bẹ́ẹ̀ni. Mo sá pa bíi mẹ́fà. Lálẹ́ ni. Mo ti pa bíi mẹ́fà tán àfi fẹ̀ẹ́ iná bá kú. Iná kú. Mo gbé iná kalẹ̀ mo wọná mo kiná. Jẹ́ kí n pé n ó gbé iná karí báyìí. Ibú tá à ń wí yìí ò ju ike náà lọ. Mo gbọ́ tó ré dùdù wíí. Kí á ní. Kí á ní ńbẹ̀. Mo bá gbé iná karí, mo gbébọn mi, mo ra po kinní, mo gbé kalẹ̀. Mo gbé àdá mi mo gbé kọ́. Mo débẹ̀ n ò rómi kọ́ pọ́n sí orí àpáta. Kí àá wá ní. Mo ṣená gbogbo ẹ̀ mọ́. Èṣù ti gbẹ̀mí èmi náà torí mo ti kẹ́bọn pé bí mo bá rí ìbá pa á ńjọ́ náà. Mo bá tún kúrò ńbẹ̀. Kí n tún bóde kí n tún pé n ó gòkè sí Akéde báyìí ló bá tún ré dùdù. Ṣé ń wẹ̀ ni? Ń mọ́ mi ṣe é ni. Mo bá tún padà bẹ́ẹ̀. Mo ti fàdá yọ díẹ̀ báyìí pé àìmọ̀. Mo sá débẹ̀ mo sá wá. Ìpinnu n ó rù mókè báyìí lẹ́lẹ́kẹta ló bá tún ré dùdù. Ẹ̀yà má padà bẹ́ẹ̀ mọ́. Padà mọ́. Tí n bá wá dẹ̀gbẹ́ lọ bí irú àárín òun bíi mẹ́ẹ̀lì kan. Tí n bá tún bára mi ẹsẹ̀ odò báyìí náà ni tún bára mi. Ẹ ti sọnù. Mo ti sọnù. Òun ní ń dára Mo wọn. tún padà sí ẹsẹ̀ odò. N bá tún gbéná wo kan báyìí odò ò ní ju ibi báyìí lọ mọ́. Odò tí mo ti kúrò náà nì. Mo bọ́ sórí àpáta kan báyìí. Àpáta un ò jìnnà sójú odò. Mo gbé ìbọn kalẹ̀ mo parí mo bá sùn. Ẹ tí ẹ wo pé tó bá wá bá yín. Bí wọ́n bá wá bá mi kí ni ó fi mí ṣe? Ọ̀rẹ́ mi náà ń wá kí èmi náà ó rí tẹ́lẹ̀ ni. Èmi náà ń wá kémi náà ó rí ni. Kẹ́ ẹ rí wìn. Mélòó a wá lè ṣe yóò lọ náà ni. Yóò lọ náà ni. Ẹ̀ẹ̀kan tẹ́ ẹ pàdé ìwìn rí láyé náà nù. Ẹ̀ẹ̀kan tí mo kò mọ lẹ́ẹ̀kan. Èwo tó lẹ pàdé? Ẹ̀ta rí sọnù ni. Èwo tó lẹ pàdé? Ẹ̀ta rí sọnù ṣé ń jẹ́ mo tó pàdé ọ̀kan báwọn. Ṣé mọ̀ pé àwọn igi fùfú wọ́n ń ṣe èkùnù. Wọ́n máa ń ṣinran. Bẹ́ẹ̀ni. Èkùnù. Àwọn àdẹ̀gbẹ́ náà alẹ́ náà dẹ̀gbẹ́. Ẹ mọ orí kù tó sùn. Iná sì jó ńgbà náà àjọ tí máa jáde. Iná pápá. Bá ní ìjẹnu pẹ́pẹ́ ó nílẹ̀. Báyìí sọmọ báyìí gbébọn sí páà. Gbàǹtarì bá gbogbo kú lọ. Nígbà tí ó dé mo fàdáyọ̀ ǹjẹ́ kí n sá aládàá báyìí kan. Ó dèjì ìwòrú. Ìbá rẹ́ran mọ́. Ẹ ń bọ̀ lọ́wọ́ lọ. Ó ti gbé. Ó gbé ẹran yín. Ó ti gbé. Ṣé wá yọ̀ǹda ẹran fún ni? Ó gbé lọ àgbà tá a wá rí. Àárọ̀ náà sì rí ẹran. Gbà wálé. Nígbà tá à ń wí kíní wá ti dé ńgbà náà. Gbòpó ti dé ńgbà náà. Bí ó dijọ́ kejì wọ́n á gbéná ìgbókòkò. Bẹ̀tàrà náà mo lọ. Bẹ̀tàrà náà mo Bẹ̀tàrà lẹ lọ ń gbẹ̀dọ̀kọ. mo tún rí ilé mi. Ẹ tún rí èkùnù. Mo ní pé fèsì páà kò lè gbọ́wọ́ mọ́. Bàbá abodò ní bá ń sọ. Ní sọ kò lè fẹ́ gbé mo má gbé o. Ẹran tèmi ni. Ẹran Ògún ni. Ó tún fẹ́ gbé ẹran yín lẹ́lẹ́kejì. Irọ́ tí a kọ́ wa
àbájọ ń tọ ewébù ní fúnra wa. Ẹ ń pe ọ̀fọ̀ ṣọ́nà ń pe ọ̀fọ̀ dá yín lónìí. Òun ò lè pọ̀fọ̀ ṣùgbọ́n tó nǹkan kó wa díẹ̀ díẹ̀. Bàbá ń ṣe gbé arí bí àwàdà bàbá wọlé lọ. Ìgbàgbé ẹran àti ìgbà. Ọwọ́ inú igi lọ. Ọwọ́ inú igi lọ. Ìlú Ìpàdé. Ẹ sá gba ẹran máa lọ. Gbogbo ẹran wá bá. Ètò ẹ̀pá lánàá ńkọ́. Owó náà ni. Tẹ́rẹ̀ ẹyọ kan náà ní. Ẹran náà ni. Ìbọn ọ̀bá lánàá nù. Ìbọn bà. Ẹ gbọ́ ni. Tẹ́ rójú. Ìgbà tẹ́ ẹ pátá sẹ́ rójú bá ń lára rẹ̀. Ojú bá ń bẹ lára rẹ̀. Ojú bá a ná. Ó dá lẹ́sẹ̀ ẹ̀yìn wá. Bá mélòó léèyàn ọ̀sán náà ojú rí ní ìgbẹ́. Mélòó léèyàn ọ̀sán. Ṣé ẹ pàdé ìwìn tó wìn nìyí? Àmì ọ̀pàdé erin. Tó wìn nìyí tẹ̀ jọjà. Ọ̀pàdé kó wìn ní o. Kò gbọ́dọ̀ mi ni. Bàbá ti mọ̀ pé wìn ni. Yọ̀tàn náà tiẹ̀. Yọ̀pá náà tiẹ̀ yá ni. Kí ló tẹ̀ mú ìwìn láàyè wá sábà? Kí ló tẹ̀ mú láàyè kẹ́ ẹ mú wá bà? Ó dúró ni. Kò ní dúró. Èmi rò pé ẹ máa sẹ́ni. Àwọn náà ò ní dúró dé yan. Tẹ́ ẹ bá rí i pé ó dúró dé yan, ọlọ́wọ́ kan èèyàn náà ni. Kò ní dúró. Ẹ ti le tó òun ò ní dúró dé yan. Nídìí iṣẹ́ ọdẹ yìí, níjọ́ wo nínú yín bàjẹ́ jù? Kí ló sì ṣẹlẹ̀ ńjọ́ náà? Nínú mi bàjẹ́. Lóko ọdẹ kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà? Ọjọ́ tá à ń wí náà ni ọjọ́ tí Akítì pa èèyàn náà. Àlejẹ̀gbẹ́ mọ̀. Èwo wá tún ní gbákejì ẹ̀? Èwo ní gbákejì ẹ̀ tó fara jọ? Kò sí èkejì rẹ̀. Kò sí èkejì rẹ̀. Ǹjọ́ inú mi dùn ní tó ń bẹ. Ǹjọ́ wo nínú yín wá dùn jù? Ìgbẹ́ àjùn la lọ. Àjùn? Ìgbẹ́ wo ni ìgbẹ́ àjùn? Kékeré Ògún. Mọ́mọ́. Olóko tí máa kó àwọn ọdẹ lọ. Àjùn kékeré Ògún. Ìbà. Ní ẹ bá ń lu agogo rẹ̀. Bí àwọn ẹran arabìjà bá ń bẹ nínú igbó. Ẹ ní fojú kàn wọ́n. Wọ́n ti lọ. Ọdún ó sì tó gba. Ẹ ní fojú kan ẹran abìjà. Dépòdépò òun ó ṣe ọdẹ léṣe. Ìdájú. Ìbọn ò sì ní ṣèṣe. Ìbọn ò ní ṣèṣe lọ́wọ́ ẹni kankan. Tí a bá ń bá lọ gbàgbọ́n àtàlájà àti gbogbo ẹ̀ ṣe gbogbo wọ̀ lù tí mo ká máa ké lọ́tún kélé. Tó ká má pàlọ́ pẹ́ títí. Ajá wà nílé Akítì káàbọ̀. Tí mi gbé dúró, ajá nílé Akítì ń bọ̀. Wọ́n rí bàbá báyìí tó bá gbá ajá mú. Yóò lù. Kò ní yánu gbọ́ ajá ń jẹ o. Bí torí mi bó ṣe fò mọ́ igi yánu. Báwo mọ igi yá? Ìgbà tí mo kì báyìí ni mo ṣe fa ẹ̀rọ ayẹyẹ náà. Ọba tó kọ́ pàṣẹ sí. Ọjọ́ ta mẹ́rin. Wọ́n rí ilé góńgó ní ibi epo làkà yára. Igi lọ́hùn. Ìyá ké. Ẹ̀yìn bá sì. Lórí bọ́ọ̀lẹ̀. Àwọn ọlọ́jà bá dé. Èmi èsì jẹ́. Gbogbo àyà mi ò sì ní gbè. Bàbá pa bọ́ọ̀dà gbàjú lọ bá pa àyà olóògùn kan rẹ̀. Mo ságbe fún àwọn alájà ní. Ó ní bò ní mo ní máa gbé lọ ọmọ lọ lára rẹ̀. Àti Ọlọ́run ó di fún mi ni. Gbẹ̀tà ìṣe bá ń tán. Ìlẹ́gbàá wájú àwọn alájà mọ́. Wọ́n wà ń tẹ̀lé àwọn alájà. Àbá tó wà ń bẹ báyìí. Ẹgbẹ́ báyìí táwọn alájà lánàá lọ báyìí. Ìwà bíi 5 la tẹ̀léra wa tí. Lójú ọ̀nà wọn. Nígbà wọn ò bí kò rárá báyìí. Wọ́n mọ̀ bí ìjàlá tó ń nàró mọ́ ìgbà àràbà. Àwa ìjìlá sì ń lọ báyìí. Mo ṣe dúró nù. Dúró báyìí wọ́n kọjá tán báyìí. Wọ́n ké. Wọ́n lè lulẹ̀ pa. Gàlà méjì mọ́ pa. Níjọ́ náà. Inú yín gbọ́dọ̀ dùn. Ìjọ náà nínú mi dùn. Inú mi dùn ìjọ náà o. Ìjọ ìwo nínú yín tó dùn jù? Tó sì kejì. Tó sì kejì. Ọjọ́ tínú yín tún dùn sí kejì. Ìjọ tínú mi dùn sí kejì ló kó náà. Oko ọ̀dọ̀ wa náà.
nígbà tí adẹ̀gbẹ́ àbá mẹ́jọ lọ́dẹ̀gbẹ́ ń jẹ́ náà. Àbá mẹ́jọ. Adẹ̀gbẹ́ Sẹ́gbẹ́ alágo náà ni. látàárọ̀ ní alágogo. Àwárí ìdẹ̀gbẹ́ ní àwẹ̀. Àwẹ̀ tá à ń wí yìí ní èso ni. Bẹ́ẹ̀ tí máa wọ ọ̀yà lọ́ọ̀kan nù. Ẹ̀ lè débẹ̀. Tí wọ́n á fi iná sí èso wá jó lọ. Èso ń tó bí éékà méjì. Wọ́n tá pa àwọn ọ̀yà ń bẹ̀. Ọ̀yà tí wọ́n pa ń bẹ̀ lé lọ́gọ́rùn-ún. Ọ̀yà ń bẹ ń bẹ̀. Ọ̀yà ti tán. Lé lọ́gọ́rùn-ún. Àwọn alájá, àwọn ọlọ́dẹ. Wọn ò yìnkì kankan wò. Ẹ yìnbọn. Bẹ́ẹ̀ni. Wọn ò díje tó tiẹ̀ pé ajá wò pé pàápàá. Àwa méjì la sì lọ lábà wa. Àwa dẹ̀gbẹ́, a tún bọ́ sígbó olórí oṣó. A tún dẹ̀gbẹ́ ń bẹ̀. A tún pa àwọn ẹran. Àwa méjèèjì àpá kan. Ẹ tún yìnbọn. Látàbà yín ẹ̀yin méjì náà lẹ sí lọ. Àwa ń lo àbá táyé tá a fẹ́ pín ẹran. Odò kan wà ń bẹ wájú báyìí, tá a bá ti fòkè odò, lábà tẹ̀tí fẹ́ pínran. tá a ti pínran. Ìgbàtí àgbà ń pè èkùlù ní ń bọ̀ o, èèyàn alájá èkùlù Fúlàní ń dáná wọ̀dù ní. Èèyàn wá kó sódò mọ́ ní láìsí ilé lókè ọlọ́lá ń bẹ̀. Mo ní já dúró ní ẹran ń bọ̀, ẹ̀yìn ní ń bọ̀. Bàbá dúró, lè dúró báyìí. Gbogbo àwọn èèyàn fi ń kọjá. Ẹran màbóde. Ó wá kù bí èèyàn bíi mẹ́rin lẹ́yìn. Ẹran dé lẹ́yìn. Mo ní láìsí ẹran ń bọ̀. Èmi lọ́kọ́ bá. Nígbà mo gbébọn sí báyìí. Oní pọ̀pọ̀. Pọ̀pọ̀ kọ́. Ẹlẹ́tù. Mo gbébọn sí àfikún. Gbàpá rákẹ́tì. Àṣà pé látàárọ̀ fẹ́rí ọwọ́ tí mo tún nà báyìí mo fi ké ẹran wájú àti làì. Mo bá dá lẹ́sẹ̀ yìí méjèèjì. Ìbọn padà pa. Ó padà pa. Gbogbo àwọn ẹja wà lọ ní ẹtún sẹ́rí. Ta ló yìnbọn wọ́n pé wọ́n pa wọ́n fi kíní kankan. Láìsí ni wà ń sọ fún wọn pé wọ́n ní ta ló ṣe yìnbọn. Ìbọn ta ló pàṣánà ó ní bá bọ̀dá Báyọ̀. Ìbọn ta ló wà pa ó ní bá wọn náà mà ní o. Wọ́n wá pé tó sòlẹ̀ ni. Yóò sòlẹ̀ ìbá wọn dábàá tí mo pínra mọ́. Èkejì ní lọ́lọ́. Nígbà táwọn wí yìí àwọn èèyàn pọ̀. Inú mi dùn jọ́ náà. Òǹpa aláṣìgbé. Àyókù ọ̀pẹ. Wọ́n bá tún pín lọ́yà méjì kún ọ̀pẹ ẹran tí tá a pa. Inú mi dùn jọ́ náà. Inú yẹn dùn jọ́ náà. Bàbá, ọjọ́ tẹ́ ẹ kọ́kọ́ pa Kúnúgbà. Bó o ló ṣe rí? Bó o lẹ ṣe pẹran? Mo ṣe pa náà nígbà wọ́n ní kí n lè sọ àhọ ni. Àhọ. Àjòkó wọ́n ní mọ́kànjú o. Bí a wá yìí tá kò gbá lẹ́nu báyìí. Ìjókòó ń bẹ̀ mọ́kànjú o. Bá gbá lẹ́nu. Aago 2 la fi ń lù wọ́n rẹ́ràn. Nítorí nǹkan bí aago 2 ìgbà rí bàbá méjì. Kàngẹ́. Wọ́n àtẹnubọ odò. Wọ́n bí àhọ́ ní à ń jẹ. Èyí akọ lọ́kàn gùn sí ọ̀dọ̀ mi. Àwọn náà mo gbé yìnbọn sí. Ọgbà kí méjì. Ìyẹn náà lọ́la ti sí. Ní àná tí akọ pa ẹran ńlá. Ìjọ ẹ kọ́kọ́ pò tó lò ńkọ́. Òtólò. Èkùlù. Ètòlò. Òtólò. Bó lẹsẹ pé kọ́dọ̀ òtólò. Orí ẹ̀gùn náà ni nígbà tá à ń wí yìí. Ẹ wà lórí ẹ̀gùn. Nígbà tá à ń wí tá a bá yìnbọn sẹ́ran tá a bá yìn kì méjì. Bàbá ọdẹ wa ń bọ̀. Wọ́n wá rí wọn ọmọ ẹran tá a yìn. Wọ́n pè é gbọ́dọ̀ sọ o. Nígbà náà gbogbo ológun ń gbọ́ alúṣẹ̀kẹ̀rẹ̀.
Àlùṣẹ̀kẹ̀rẹ̀. Àwọn àjànàkú ni wọ́n máa gbé bẹ̀ ńgbà yẹn. Bàbá ń gbé. Bí mo ṣe rí tó ń bọ̀ kàngẹ́. Òun nìkan ni. Òun nìkan. Mo ṣe Ó yẹn tó bá lo sí ni. water buck. Mo ṣe yẹn bá sí ni. Èmi ò sọ. Mo sáré jù sórí ilẹ̀ yìí. Ẹ wà lórí igi tẹ́ ẹ ti lé ambush. Nígbà náà bẹ bá yí ìbá sí. Onígbó lè gbé mi. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Wọ́n máa ń pè bàbá tó bá dé fún bàbá lè kúkú. Náà lájú ògún àjọbọ̀ ni ògún ọmọ àkọ́kájù. Ní ẹ̀ yìnbọn sí nígbà. Ìyẹn tí mo yìnbọn sínú lọ́hùn. Wọ́n bá ní sọ, bàbá sọ. Wọ́n dì mí. Ẹran ńlá mẹ́lẹ̀ yìí. Náà ń gan ọmọ orúkọ ẹ̀. Ìjọ tí mo kọ́ pa ni. Ẹ sá pẹran ni. Ẹ̀dókọ rẹ̀ mọ̀ ní. Ẹ̀dókọ rẹ̀ mọ̀ ń gbà. Ní ọjọ́ náà. Ẹran abìjà wo lẹ lẹ́dú. Mi ò fẹ́ràn abìjà rí o. Kò yẹ kí èèyàn pọ́n. Kí ló sì fà á tẹ́ ẹ fi pọ́n ẹran abìjà? N ò tiẹ̀ rí rí. Ṣé ẹ kì í lọ igbó tí wọ́n wà ní? Ọ̀sán òru ìpàdé. Ọ̀sán àtòru ìpàdé ni. Gbogbo ohun tó bá lé bá kò ní ṣe déédéé yàn. Kò ní ṣe déédéé yàn. Gbérí yẹn jó ní nǹkan. Nígbà tá kí ti kíyìn tẹ́ ẹ fi ra máa lọ. Gbérí tẹ́ ẹ wọ̀ ń jọ́ náà nǹkan. Nǹkan ti mú. Ìkan mú. Ní àpótí ló gbọ́dọ̀ wà. Mo wá gbé sájà lóko. Kódà ọ̀rọ̀ gbérí tó ń dùn méjì sí. Lórí ìránṣẹ́ ládàá kò lè ràn. Lẹ́yìn ẹ̀ bá kò lè ràn. Bẹ́ẹ̀ni, ní a bá yìnbọn sí ìyàn kò lè ró. Ìgbà náà. Tí kan bá mú, ṣé kan mú, ṣé bá sọ tó wà ń bẹ̀rẹ̀ kan mú. Aṣọ tí a rẹ̀ nílí rẹ̀ ni. Ṣé bí wọ́n ó mú wọn wá ràn mọ́ aṣọ mi. Kò sí ẹran máa sọ mí. Kò sí ẹran máa sọ mí. Wọ́n rẹ̀ ẹ̀wù ni. Ẹ̀wù wọn gbọ́dọ̀ jù báyìí lọ. Bàbá ilé pọ́nbẹ àwọn ni a mọ̀. Bàbá ilé pọ́nbẹ náà bàbá ń kọ́ nísìn. Bàbá ti kú. Bàbá ti kú. Wọn ò kọ́ yín ni. Ẹ máa gbọ́ nílé wá jìnnà síra wa. Àwọn ọ̀rẹ́ mi dáadáa. Mo lọ bá mi rẹ ẹ̀wù bá mi rẹ ẹ̀wù wọn nígbà tí a yìí dé. Bí a bá ń tìgbẹ́ bọ̀ tá a bá bọ̀ gbogbo ọgbọ́dọ̀ jù máa yàn. Àbáwọn ọmọ wẹ́wẹ́wẹ́. Ìbẹ̀ tó bá dì máa yàn ò ní bí màmá. Obìnrin tó bá dì máa yàn. Kò ní bímọ. Tẹ́yìn bá ń darí ìgbẹ́ bọ̀. Obìnrin yẹn ò ní bímọ mọ́. Kò ní bímọ o. Gbérí lẹ́yìn sí wọ́ olóko ọdẹ. Tá a bá ń lọ ọ̀gbẹ́ là gbọ́dọ̀ wọ̀ ọ́. Iná mọ́ sọ. Àpótí ló gbọ́dọ̀ wà. Tẹ́ bá ti dé ẹwà kápamọ́ sínú àpótí. Tóbìnrin tí ọmọ bá dì mọ́ yín, àbóbìnrin dì mọ́ yín. Tó bá jó bẹ́ẹ̀. Kò ní bímọ. Sọ lẹ́rọ̀. Kò lẹ́rọ̀. Kò ní ẹ̀rọ̀. Kò lẹ́rọ̀ o. Ní ti wí fún yín tẹ́ bá ti ń tìgbẹ́ bọ̀. Ọdún mélòó lẹ fi lò? Lẹ fi lò gbérí. Mo lò láti lórí ọdún 5 mo ń lò. Ọdún 5 lẹ fi lò. Ó ti ẹ̀jù bá ń lọ. Tẹ́ bá wọ gbérí, tẹ́ wọ tẹ́ tìgbẹ́ dé, tẹ́ bá bọ́ ọlẹ̀. Yóò tún ṣiṣẹ́ lára yín di ẹ̀mí. Kò yé mi. Tẹ́ ti bọ́. Tẹ́ ti bọ́ ọlẹ̀. Tẹ́ fi làágùn sí. Ẹ wá bọ́ ọlẹ̀ kọ́ pamọ́ lọ́dún nù. Ó dẹ̀ ẹ̀mí kò tó. Yóò tún máa ṣiṣẹ́ ló lára yín lọ. Bí ẹ̀yin bá máa yín gbà náà déédéé ni. Ẹ̀yin bá rárá kò ní ṣe déédéé yìí. Bọ́jàdà déédéé ni. Kò tẹ̀ ní ló bá ṣàdákò mìíràn. Ìgbé náà sì ń bẹ lára rẹ̀. Mo lè gbé náà ń bẹ lára rẹ̀. Kò sí nǹkan kan lára rẹ̀. Rírẹ ni wọ́n fi rẹ́ ni wọ́n rẹ́ ni. Wọ́n rẹ́ ni o. Pupa báyìí ni ẹ̀wù ń gbọ́dọ̀ jẹ́ bá. Kò ní pupa tó bá tí wọ́n fi rẹ́. Wọ́n fi nǹkan rẹ́ ni. Wọ́n rẹ́ ni. Tọ́jọ́ mo ti bí léèrè kan máa ń pẹ́. Tọ́jọ́ mọ ẹni yẹn. Ọmọ nípa gbérí yẹn. Pé ńgbà tí kan ti mú tọ̀dọ̀ yín. Kẹ́ẹ̀tún mi rẹ̀. Èyí tí kan mú
ṣé kò ṣe é dọ́gbọ́n wọ̀ náà ni. àní kan mú nǹkan tán tàtàpọ̀ tí àti gbogbo ẹ̀jẹ̀ kan mú nǹkan mú mo gbé sájà orí igi àgbà tí mo gbé lé báyìí ló kó wa lóhùn. àwọn ọ̀gá díẹ̀ mórè wò ó ni mo fẹ́ lò pé àwọn òdì bẹ́ẹ̀. ìkan ti mú tàtàpọ̀ tí àti gbogbo. kí ló kọ yín lẹ́ẹ̀kan sí bàbá? Ògúnbáyọ̀. Ògúnbáyọ̀. ó kọ bàbá yín kọ́? bàbá mi Ògúnwọlé. Ògúnbáyọ̀ Ògúnwọlé. ilé wo nílé ọ̀dọ̀ yín? ilé amúlékúnwó. ilé amúlékúnwó nílùú Ọ̀yọ́. ibẹ̀ la wá nígbà tá a kọ́kọ́ wá rìkọ́ọ̀dù part 1. ibẹ̀ náà la tún wà yìí. bàbá nọ́mbà yẹn kọ́ ṣe ẹ mọ nọ́mbà yẹn lórí? ẹ mọ lórí? ẹ̀yà jẹ̀mbà yẹn pè fáwọn èèyàn o. ọ̀ ń bọ̀. nọ́mbà bàbá ọdẹ ò ní 080 81 01 2114 lẹ́ẹ̀kan sí 080 81 01 2114 nọ́mbà bàbá ọdẹ nù.